ọ̀tọ̀ tó wọlé tí ọ̀ká gbòdò ẹran àmúso èmi wọlé mojúbà Olódùmarè lónìí ìbà kọ́dá ayé ìbà ṣẹ̀dá ọ̀run ìbà fún etí tó ti ń gbọ́ kí n tó máa gbọ́ ìbà fún ẹni tó ti ń sọ kí n tó máa sọ àdáṣe ní ìhun ní ìbà gbọ́dọ̀ òun ní èyí tí mo wá ṣe lónìí má jẹ́ ohun mi ẹjọ́ ojú mi ṣe Abíọ́lá lórúkọ mi ń jẹ́ ọmọọba ni wọ́n máa ń pè mí ètò wa tòní ó ti gorí afẹ́fẹ́ ètò tí ẹ ti ń retí tí ẹ fẹ́ gbọ́ tí ẹ ti ń retí ètò bó ṣe ń lọ nílé ayé àwọn mi ti bọ́ sódò ti gbẹja ńlá pẹ̀lú àlejò mi pàtàkì tí mo fẹ́ gbé wá sí ojú amóhùnmáwòrán yín ǹjẹ́ ti ṣetán láti rí àlejò mi. èmi ti júbà kí n tó wọlé ẹ káàbọ̀ lọ́pọ̀ òjòkó àtúpẹ́ ẹkùnrin ẹkùtà pé yín tí ẹ jẹ́ wa. nǹkan tó expire ní má bínú fún mo sí ni pé a máa lò bẹ́ẹ̀. mo nífẹ̀ẹ́ láti máa fún àwọn èèyàn ní oúnjẹ so mo ti ń ṣe bí agbára mi ṣe ń gbé and then mo á fi máa fi ń ṣe géèmù bíi tẹ́tẹ́ àbí ìjẹ yóò jẹ ta ló lè jẹun tán ta ló lè jẹun. ta ló lè jẹ ta ló lè fèsì mi torí ó dá mi lójú pé mo máa ń jẹun gan tí wọ́n dẹ̀ rí mi dára máa rí owó. àwọn oúnjẹ kóńgò ráìsì bíi lè jẹ kóńgò gàrí bíi lè jẹ. báyìí rice mo lè jẹ ìlàjì kílò. ìlàjì kílò gàrí ńkọ́. báyìí òkèlè mo lè jẹ kílò. ẹ lè jẹ kílò kan tán àpàjọ èmi náà rí ẹ jẹ́ káwọn àlè rí ẹ dìde. Hello. ó pọ̀ síbi oúnjẹ àlejò wa ọmọ olúwo gan-an ni. ọmọ bíbí ìlú Ẹ̀gbá Ogun State. Ẹ̀gbá olùṣàgbé mọ́gbọ́ngbọ́n àkàlà tí ẹ bá ní kí ẹ rántí ìjẹ́ lè rántí ilé